kí orúkọ yín? Kí ló kọ yín? Adéṣíyà Adélé. Bó lẹ ṣe jẹ́? Ọjọ́ ìyàwó ọba. Kí ló gbé yín débí lónìí? Ẹgbẹ́ ọ̀gọ̀ oko tí bàbá ń ta fún wájà wá jẹ ló gbé mi débi. Ta ló yàn yín jẹ? Ta ló yàn yín jẹ? Wájà wá jẹ Jímọ̀. Jímọ̀ wo? Ọba Òṣogbo. Bó ló ṣe Lórí àga lónìí. Bó ló ṣe yàn yín jẹ? Bó ṣe yàn mí jẹ ni pé oko mi tí bàbá mi fi ilẹ̀ tí wọ́n lè tọ́jú mi dàgbà wọ́n gbà lọ́wọ́ mi. Ọ̀pẹ inú rẹ̀ tí wọ́n ń kọ tí mo fi ń jẹ wọ́n gbà lọ́wọ́ mi. Mo sì tọ́ lọ ọlọ́ọ̀dọ́ rẹ̀ ó lóun ò lè gba nǹkan lọ́wọ́ mi. Ẹ̀yìn wá àgbà náà ní Síkírù ọmọ tí ń ṣiṣẹ́ fún un ní bá ta gbogbo ẹ̀. Kò lè débẹ̀ mọ́. Ilé ẹ̀wẹ́ kíjọba kò ṣe mọ̀mọ́. Kí lẹ wá fẹ́ kíjọba ṣe báyìí? Wọ́n fẹ́ kíjọba ràn mí lọ́wọ́ kí wọ́n bá gbà padà. Gbogbo bàbá mi níbẹ̀ ni wọ́n fi mi sí. Ìrẹ́pọ̀ lórí. Ìrẹ́wọ̀n ti wò.